Àwọn onídàájọ́ orí kokandilogun láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 30. Ó sì ṣe ní ọjọ́ wọn nì, nígbà tí kò sí ọba kan ní Ísírẹ́lì, ọkùnrin Léfì kan ṣe àtìpó ní ìhà ọ̀hún ilẹ̀ òkè Efraimu, ẹni tí ó sì mú àlè kan láti Bẹ́tílẹ́hẹ́mù Júdà wá. Àlè rẹ̀ náà sì ṣe panṣágà sí i, ó sì lọ kúrò lọ́dọ̀ rẹ̀ sí ilé bàbá rẹ̀ sí Bẹ́tílẹ́hẹ́mù Júdà, ó sì wà níbẹ̀ ní ìwọ̀n oṣù 4. Ọkọ rẹ̀ sì dìde, ó sì tọ̀ ọ́ lọ láti tù ú nínú àti láti mú padà. Ọmọ ọ̀dọ̀ rẹ̀ sì ń bẹ pẹ̀lú rẹ̀ àti kẹ́tẹ́kẹ́tẹ́ 2. Ọmọbìnrin náà sì mú un wá sínú ilé bàbá rẹ̀. Nígbà tí bàbá rẹ̀ sì rí i, ó yọ̀ láti pàdé rẹ̀. Àna rẹ̀, bàbá ọmọbìnrin náà, sì dá a dúró, ó sì bá a jókòó ní ijọ́ 3. Wọ́n sì jẹ, wọ́n mu, wọ́n sì wọ̀ níbẹ̀. Ó sì ṣe ní ijọ́ 4, wọ́n jí ní kùtùkùtù, ó sì dìde láti lọ. Bàbá ọmọbìnrin náà sì wí fún àna rẹ̀ pé, fi òkèlè oúnjẹ kan tẹ́lẹ̀ inú, lẹ́yìn náà kí ẹ máa lọ. Wọ́n sì jókòó, àwọn méjì sì jùmọ̀ jẹ, wọ́n mu. Bàbá ọmọbìnrin náà sì wí fún ọkùnrin náà pé, mo bẹ̀ ọ́, farabalẹ̀ kí o sì dúró lé òru òní, kí o sì jẹ́ kí inú rẹ kí ó dùn. Nígbà tí ọkùnrin náà sì dìde láti lọ, àna rẹ̀ sì rọ̀ ọ́, ó sì tún sùn síbẹ̀. Òun sì dìde ní kùtùkùtù ọjọ́ 5 láti lọ. Bàbá ọmọbìnrin náà sì wí pé, mo bẹ̀ ọ́, tu ara rẹ lára, kí ẹ sì dúró títí di ìrọ̀lẹ́. Àwọn méjì sì jẹun. Nígbà tí ọkùnrin náà sì dìde láti lọ, òun àti àlè rẹ̀ àti ọmọ ọ̀dọ̀ rẹ̀, àna rẹ̀, bàbá ọmọbìnrin náà, sì wí fún un pé, kíyèsí nísinsìnyí, ọjọ́ di àṣálẹ́ tán, èmi bẹ̀ ọ́, dúró lé òru yìí. Kíyèsí, ọjọ́ lọ tán, sùn sí yín, kí inú rẹ kí ó lè dùn. Ní kùtùkùtù ọ̀la, ẹ tètè bọ́ sí ọ̀nà yín, kí ìwọ kí ó lè lọ ilé. Ọkùnrin náà sì kọ̀ láti sùn, ó sì dìde, ó sì lọ. Ó sì dé ọ̀kánkán Jébúsì tí í ṣe Jerúsálẹ́mù. Kẹ́tẹ́kẹ́tẹ́ 2 tí a dì ní gàárì wà lọ́dọ̀ rẹ̀, àlè rẹ̀ pẹ̀lú sì wà lọ́dọ̀ rẹ̀. Nígbà tí wọ́n sì dé etí Jébúsì, ọjọ́ lọ tán. Ọmọ ọ̀dọ̀ náà sì wí fún olúwa rẹ̀ pé, wá, èmi bẹ̀ ọ́, jẹ́ kí a yà sí ìlú Jébúsì yìí, kí a sì wọ̀ síbẹ̀. Olúwa rẹ̀ sì wí fún un pé, àwa kì yóò yà sí ìlú àjèjì kan tí kì í ṣe ti àwọn ọmọ Ísírẹ́lì, àwa ò rékọjá sí Gíbíà. Òun sì wí fún ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé, wá, jẹ́ kí a súnmọ́ ọ̀kan nínú ibi wọ̀nyí, kí a sì wọ̀ sí Gíbíà tàbí Rámà. Wọ́n sì rékọjá, wọ́n lọ, òòrùn sì wọ̀ bá wọn létí Gíbíà tí í ṣe ti Bẹ́ńjámínì. Wọ́n sì yà sí Gíbíà láti wọ̀ àti láti sùn níbẹ̀. Ó sì wọ inú rẹ̀ lọ, ó jókòó ní ìgboro ìlú náà, nítorí tí kò sí ẹnìkan tí yóò gbà wọ́n sínú ilé rẹ̀ láti wọ̀. Sì kíyèsí, ọkùnrin arúgbó kan sì ń ti ibi iṣẹ́ rẹ̀ bọ̀ láti inú oko wá lé alẹ́. Ọkùnrin náà jẹ́ ará ilẹ̀ òkè Efraimu pẹ̀lú, òun sì ṣe àtìpó ní Gíbíà, ṣùgbọ́n ẹ̀yà Bẹ́ńjámínì ni àwọn ọkùnrin ibẹ̀ ṣe. Nígbà tí ó gbé ojú rẹ̀ sókè, ó sì rí èrò kan ní ìgboro ìlú. Ọkùnrin arúgbó náà sì wí pé, níbo ni ìwọ ń rè, níbo ni ìwọ sì ti wá? Òun sì wí fún un pé, àwa ń rékọjá láti Bẹ́tílẹ́hẹ́mù Júdà lọ sí ìhà ọ̀hún ilẹ̀ òkè Efraimu. Láti ibẹ̀ lé èmi ti wá, èmi sì ti lọ sí Bẹ́tílẹ́hẹ́mù Júdà. Nísinsìnyí èmi lọ sí ilé Olúwa, kò sì sí ẹnìkan tí ó gbà mí sí ilé. Bẹ́ẹ̀ ni koríko àti ohun jíjẹ ń bẹ fún àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ wa. Oúnjẹ àti ọtí wáìnì sì ń bẹ fún mi pẹ̀lú, àti fún ìránṣẹ́bìnrin rẹ, àti fún ọmọkùnrin tí ń bẹ lọ́dọ̀ àwọn ìránṣẹ́ rẹ, kò sì sí àìní ohunkóhun. Ọkùnrin arúgbó náà sì wí pé, àlàáfíà fún ọ. Bí ó ti wù kí ó rí, jẹ́ kí gbogbo àìní rẹ kí ó pọ̀ sí apá ọ̀dọ̀ mi. Ọ̀kan ṣoṣo ni, má ṣe sùn sí ìgboro. Bẹ́ẹ̀ ni ó mú un wá sínú ilé rẹ̀, ó sì fi oúnjẹ fún àwọn kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n wọ ẹsẹ̀ wọn, wọ́n jẹ, wọ́n sì mu. Ǹjẹ́ bí wọ́n ti ń ṣe àríyá, kíyèsí, àwọn ọkùnrin ìlú náà, àwọn ọmọ Beliali kan, yí ilé náà ká, wọ́n sì ń lu ilẹ̀kùn. Wọ́n sì sọ fún baálé ilé náà, ọkùnrin arúgbó nì pé, mú ọkùnrin tí ó wọ̀ sínú ilé rẹ̀ nì wá, kí àwa kí ó lè mọ̀. Ọkùnrin baálé ilé náà sì jáde tọ̀ wọ́n lọ. Ó sì wí fún wọn pé, bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin arákùnrin mi, èmi bẹ̀ yín, ẹ má ṣe hùwà búburú, nítorí tí ọkùnrin yìí ti wọ ilé mi, ẹ má ṣe hùwà wèrè yìí. Kíyèsí, ọmọbìnrin mi lé èyí, wúńdíá àti àlè rẹ̀, àwọn lé èmi ò mú jáde wá nísinsìnyí, kí ẹ̀yin tẹ̀ wọ́n lé ògo, kí ẹ̀yin ṣe sí wọn bí ó ti tọ́ lé ojú yín,
ṣùgbọ́n ọkùnrin yìí ní kí ẹ̀yin má ṣe hùwà wèrè yìí sí. Ṣùgbọ́n àwọn ọkùnrin náà kò fẹ́ gbọ́ tirẹ̀. Ọkùnrin náà sì mú àlè rẹ̀, ó sì mú tọ̀ wọ́n wá, wọ́n sì mọ̀ ọ́n, wọ́n sì hu ìwàkiwà ní gbogbo òru náà títí ó fi di òwúrọ̀. Nígbà tí ó sì di àfẹ̀mọ́júmọ́, wọ́n jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ lọ. Nígbà náà lé obìnrin náà wà ní àfẹ̀mọ́júmọ́, ó sì ṣubú lulẹ̀ lé ẹnu ilẹ̀kùn ilé ọkùnrin náà níbi tí olúwa rẹ̀ gbé wà títí ilẹ̀ fi mọ́. Olúwa rẹ̀ sì dìde lé òwúrọ̀, ó sì ṣí ilẹ̀kùn ilé náà, ó sì jáde láti bá ọ̀nà rẹ̀ lọ. Sì kíyèsí, obìnrin náà àlè rẹ̀ ṣubú lulẹ̀ lé ẹnu ilẹ̀kùn ilé náà, ọwọ́ rẹ̀ sì wà lé ẹnu ọ̀nà náà. Òun sì wí fún un pé, dìde, jẹ́ kí a máa lọ. Ṣùgbọ́n kò sí ẹni tí ó dáhùn. Nígbà náà lé ọkùnrin náà sì gbé lé orí kẹ́tẹ́kẹ́tẹ́. Ọkùnrin náà sì dìde, ó sì lọ sí ìlú rẹ̀. Nígbà tí ó dé ilé rẹ̀, òun sì mú ọ̀bẹ, ó sì mú àlè rẹ̀ náà, ó sì kùn ún ní ìké, ó sì pín in sí ọ̀nà 12, ó sì rán an lọ sí gbogbo agbègbè Ísírẹ́lì. Ó sì ṣe tí gbogbo àwọn ẹni tí ó rí i wípé a kò tí ì hu ìwà báyìí, bẹ́ẹ̀ ni a kò tí ì rí i láti ọjọ́ tí àwọn ọmọ Ísírẹ́lì ti gòkè ti ilẹ̀ Íjíbítì wá títí ó fi di òní olónìí. Ẹ rò ó, ẹ gbìmọ̀ kí ẹ sì sọ̀rọ̀.